Yorùbá bọ̀ wọ́n ní àáyá bẹ́lẹ̀ ó bẹ́ aré. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, òwe míì tó tún so mọ́ ẹranko àáyá, òun náà ni wípé àáyá ò gọ̀ bíi ká fà á nírù. Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ ẹ ti ń láǹfààní àti gbọ́ mi, ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Dùn Lédè. Abala òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ náà sì lẹṣin òwe. Ọ̀rọ̀ tá ò máa gbé yẹ̀wò ni ọ̀rọ̀ tí à ń pè ní àáyá, tí àmì orí rẹ̀ sì ń jẹ́ dòmímí. Àáyá. Àáyá jẹ́ ẹranko kan tí ó jẹ́ ìkan nínú àwọn ìran ọ̀bọ, ní èyí tó tutù lójú tí ó sì dàbí ẹni wípé ó gọ̀, nítorí pé kò kí ń fa wàhálà, gbogbo tí ẹ ojú kó ṣeré orí igi àti kí ó ṣeré ilẹ̀ lọ kí ó sì wá nǹkan jẹ. Àáyá jẹ́ ẹranko kan tí ìrù rẹ̀ tí ó gùn púpọ̀, tí ó sì ṣe é mú ṣeré. Tí Yorùbá bá ń sọ wípé àáyá ò gọ̀ bíi ká fà á nírù, kí ni ìtumọ̀ òwe yìí? Èyí túmọ̀ sí wípé gbogbo ẹni tó dákẹ́ rọ́rọ́ kọ́ ni tí wọ́n dàbí ìgbà pé wọ́n gọ̀, òun kọ́ ni wọ́n láǹfààní àti yàn jẹ. Nítorí pé bí ẹ bá fa àáyá nírù, àáyá ò sá fún yín ni pé má bà tèmi jẹ́. Tó túmọ̀ sí wípé tí ènìyàn bá wà tí ó jẹ́ ẹni tí ó tutù, tí ẹ bá wá ń torí tútù rẹ̀ tí ẹ wá fẹ́ máa mú rẹ́ jẹ, irú ẹni bẹ́ẹ̀ ní ọgbọ́n láti lè sá tàbí láti lè yẹra. Èyí ni ìtumọ̀ òwe yìí, àáyá ò gọ̀ bíi ká fà á nírù. Èyí ni fún tòní, a ó ní ìpàdé ayọ̀ nígbà mìíràn.